Ìwádìí sọ wípé gbogbo ọmọ tá a bí sínú ayé 98% ọmọ tá a bí sínú ayé ni ó já sí wípé agbára àkàndá wà lára wọn. Agbára yìí wá ń wà lára ọmọ tá a bí sáyé láti ọdún kìíní tí a fi pọdún kẹta. Ṣùgbọ́n nígbà tí ọmọ bá fi pé 20 ọdún, agbára àdámọ́ àti àbímọ́ tó ń jẹ́ ẹ̀bùn tá a bímọ láti ìgbà èwe, agbára yìí á ti di ohun tó parẹ́. Kí ló ń pa agbára àbímọ́ rẹ́ nínú kádàrá èèyàn? Ibi tá a fẹ́ wọ̀lé ni nìyẹn. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀, a kí Ọlọ́run ọba tó ń fún wa lómi ọgbọ́n mu, ọba tó sọra ẹ̀ di mímọ̀, ọba tó ṣe gbogbo ẹ̀dá tó já sí wípé ẹni tó bá fẹ́ là nínú ọmọ ènìyàn, tó fi ìmọ̀ ṣe àánú fún ọmọ ènìyàn, ọba tó fi àánú ẹ̀ gbé àwọn òjíṣẹ́ dìde, tó sì fún wọn ní omi ọgbọ́n mu. Ọlọ́run ọba àkọ́kọ́, Ọlọ́run ọba ìgbẹ̀yìn, a kí ẹ. Bí a ṣe ń kọ́lọ́run, bó ṣe jẹ́ pé lọ́sẹ̀ ọ̀sẹ̀ bá a ṣe máa ń wá làwa ń kọ́lọ́run kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Message of Life. Ṣùgbọ́n ètò wa lálẹ́ yìí, a kàn máa mú àwọn kankan wá ní ṣókí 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 pẹ̀lú ògo Ọlọ́run àtàtìlẹyìn ẹ̀ tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀ la máa tẹ̀síwájú. A ò lè wá ní live lálẹ́ yìí nítorí àwọn ìdí kan àbí ìkejì tí ó ń fa àwọn ìyípadà kọ̀ọ̀kan. Ṣùgbọ́n ká má disappoint ẹ̀yin olólùfẹ́ tẹ̀ ń retí wa lórí ètò ńlọ, jẹ́ kí a wá. Níwọ̀nba ìṣẹ́jú tí a bá fi ju gbólóhùn náà kalẹ̀, a máa tẹ̀síwájú lórí ẹ̀ tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run. Ṣùgbọ́n ẹ má jẹ́ àgbàgbé assignment gbogbo wa láti ṣí ẹ Message of Life fáyé, láti mú ìjíhìn rere ohun tá a mú wá sínú ayé dọ́dọ̀ àwọn ọmọ èèyàn. Ohun tá a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lálẹ́ yìí, òun ni ohun tá à ń pè ní birth trauma. Kí ni tó ń jẹ́ bẹ́ẹ̀? Àwọn tó ń ṣẹlẹ̀ níbi nígbà bíbí tá a bá bí ọmọ tó ń ba kádàrá ọmọ jẹ́. Ìmọ̀ ìjìnlẹ̀ àti àṣírí tó wà lábẹ́ ìjọmọ ènìyàn ń jẹ́ kó yé wa wípé gbogbo ọmọ tó wá sínú ayé ó níbi tó ti ń bọ̀, gbogbo ẹ̀mí tó dẹ̀ wá sáyé ló ní ohun tó wá ṣe láyé. Láti sọ pé gbogbo soul tó wá sáyé ló ní mission. Ṣùgbọ́n along the process, nígbà tí wọ́n bá ń bí ọmọ, àìmọye nǹkan ló ń jábọ́ nínú kádàrá ọmọ, nínú tọmọ wá ṣe láyé tó já sí pé ó ń jábọ́ lára ọmọ, tí kìí jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ó rí ohun tí wọ́n wá jẹ́ láyé. Nígbà tá a dáyé, láàárín páwọn èèyàn ń wá owó, oníkálukú ń lé, wọ́n fẹ́ kọ́lé, a fẹ́ ra mọ́tò, a fẹ́ jéèyàn. Gbogbo ẹ̀mí tó wá sáyé kọ́lé ó jẹ́ ohun tó wá wá sínú ayé nìyẹn. Àṣírí ìjéèyàn àti ìmọ̀ àti agbára tá a dá mọ́ ọmọ ènìyàn nígbà tí èèyàn dáyé, àìmọye ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ tó ń já àwọn agbára yẹn kúrò lára ọmọ èèyàn. Ìyẹn ló fà á pé ọmọ míì, òun lọ́pọ̀túnítì nínú ayé nígbà tó dáyé láti sọ wípé nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀ spiritually, kíní yẹn á dẹ̀ ṣẹlẹ̀, bóyá wọ́n rí bíbí tiẹ̀ bí dáadáa. Kò sẹ́ni tí ò gbé agbára, kò sẹ́ni tí kìí ṣe àkàndá, kò sẹ́ni tí ò gbágbára àṣírí kan wá sínú ayé nínú ọmọ ènìyàn. Kí ló ń pa àwọn kiní yẹn lára wa? Kí ni tó ń ba kádàrá ẹlòmíì jẹ́? Ọ̀pọ̀lọpọ̀ ìṣòro tẹ́lòmíì máa bá pàdé ni tó máa sọ ni pé ogun ìdílé ló fà. Ó ti wá gbìyànjú pé àwọn lógun ìdílé ni, àfi ká ṣẹ́gun ìdílé, àfi ká bọ́ lọ́wọ́ ogun ìdílé. Gbogbo ẹni tó ń sí ayé àti bọ́ sọ lọ́wọ́ ogun, a sì ń bọ̀ lórí ọ̀rọ̀ ogun ìdílé, odidi tọ́pìkì tó yá sí pé ó máa gbà wá bí program bí 5 láti sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n ohun tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ ni pé gbogbo ẹ̀bùn tọ́mọ èèyàn ń bá wá sínú ayé, kí ló fà á tó fi ń bọ́ lára ọmọ? Nínú ohun tó ń fà á, tá a máa kàn bọ́ sórí ẹ̀ ṣókí, a máa wá tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, a máa fẹ̀ lójú láti ṣàlàyé àwọn tó wà ńbẹ̀. Pípẹ́ nínú oyún ọmọ, ìkan àwọn àṣírí kan wà lábẹ́ àárín bá a ṣe ń bí ọmọ, kí làwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, process yẹn báwo lẹ ṣe gbẹ̀bí ọmọ, àwọn àṣírí kan wà lábẹ́. Ta lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ gbé ọmọ yìí?
kini to wa ninu aye eniyan lowo lowo nitori pe atelewo yi dabi potter ni aimoye energy aimoye nkan lo njade ninu e okay tal atelewo o lo kokko gbe omo yi kini to nsele ninu aye eni to gbe asiri kan sapamo sibe kini je eyan to mo gbe wa saye oto ni o nurse wo lo gbe bi e abi doctor wo asiri kan sapamo sabe ninu awon to nje ko mo eyan o gbagbe n to wa se laye elomi ninu awon eyan opportunity lati ranti past life we sugba won ko ranti o possible ko je n to drop we lara bibi ni kini to nsele lara bibi lalaye n ta fe bo sori e lagbara olohun to ba adose to nbo a wa lati salaye elekun rere gbogbo olufe message of life olohun o ni pa yin emi gbogbo wa lo ma gun oju wa o ni fo eti te tin te fin gbo mi losese oni di a nbo wa lose to nbo lati salaye awon kini yi lekun rere lekan si atoro aforiji wipe eto na o le wa gege bi awon ti won ma npe a awon fe pe sori eto gbogbo en to fe pe wa lati wa di kadara e abi lati mo nipa awon ta ti salaye e lori eto yi e pe wa leyin eto sori number yi 08060217997 lekan si 08060217997 pelu ogun olohun to ba dose to nbo a pade ma gbagbe lati share message of life wa share ore wa sodo ti e na o dabo.